ẹ̀yin bí ní police police pé méjì ẹgbẹ́ sẹ́nu ẹgbẹ́ sẹ́nu ẹ mọ̀ sí bẹ́ẹ̀ mọ́ ẹyà ọkàn ni o police police kúrò gbọ́rí láyé I'm hearing that one for the first time holy spirit ẹyà ọkàn náà ni holy ghost ẹyà ọkàn ni o kò pé méjì o ṣẹgbọ́n kò pé méjì ẹyà ọkàn ni so kò lè sọ pé holy ghost yẹn náà ní padà bọ̀ èèyàn ni ti ń sọ pé ń bọ̀ torí pé ń lo e fún e e e. ẹ má ṣe máa gba gbogbo ẹ̀mí gbọ́. ẹ má gba gbogbo ẹ̀mí gbọ́. ṣùgbọ́n ẹ̀dán àwọn ẹ̀mí wò. ẹ̀dán àwọn ẹ̀mí wò. tí wọ́n bá ń ṣe ti ọlọ́run. tí wọ́n bá ń ṣe ti ọlọ́run. nítorí àwọn wòólì èké. ẹ̀rú sí i spirit náà lò synonymously as wòólì prophet. spirit ẹ ti ọlọ́sàn báyìí mi bínú. kí ẹ lè sọ fún mi tí mohammed fi wà abide for forever. very good that is a metaphorical saying only the comforter will abide with you forever what is that meaning the meaning is the teachings will abide with you forever. What he brings will abide with you forever. His mission will abide with you forever. There will be no prophet again and there will be no book again. Alukuran tọ́lọ́ ti sọ̀kalẹ̀ náà ni ó máa wà nǹkan kò ní ṣe ọwọ́ bàjẹ́ èmi kan òun náà láà máa lò ìwé mi ò ní dé lẹ́yìn ẹ̀ mọ́ anábì wọn náà tó jẹ́ òjíṣẹ́ gbẹ̀yìn oní ò máa wà pẹ̀lú wa forever òjíṣẹ́ mi ò ní dé mọ́ lẹ́yìn ẹ̀ that is what Jesus Christ meant he will abide with us forever bó ṣe rí nìyẹn. Ẹyẹ bèrè ìbéèrè mi. Kódà kí ni ìyàtọ̀ nínú Old Testament àti New Testament? Good. Ìyàtọ̀ méjì ló wà nínú Old Testament àti New Testament. Ìyàtọ̀ definition tàwọn Mùsùlùmí àti ìyàtọ̀ definition tàwọn Christian. Ṣé ń gbọ́rọ̀ mi? According to the Christians, Brother Toby. Christian sọ pé old testament tẹ̀rí ó ní àbùkù. Nítorí. The book of Hebrews. chapter 8 verse 7 to 8. Nítorí ìbáṣepé májẹ̀mú ìṣáko ò ní àbùkù. Can you see Brother Toby ó ní ìbáṣepé májẹ̀mú ìṣáájú ò ní àbùkù. Ǹjẹ́ a kò bá ti wá àyè fún èkejì. A kì bá ti wá àyè fún èkejì. Nítorí tí ó ní àbùkù lára wọn. Àbùkù ti kàn. Ó wí pé. Pé kí ni. Kíyèsí. Ọjọ́ ń bọ̀ ni Olúwa wí. Ọjọ́ ń bọ̀ ni Olúwa wí. Ṣé rí tó wà ní Old Testament? Ó ní àwọn. Ní èyí tí ó wí pé. Tó pé kí ni. Májẹ̀mú tuntun ó ti sọ ti ìṣáájú di láíláí. Very good. Ṣùgbọ́n. Májẹ̀mú tuntun ó ti overtake májẹ̀mú old. Ṣùgbọ́n. Èyí tí ó ń di ti láíláí ó sì ti gbó. Ó ti gbó. Ó múra láti di asán. Kò wúlò mọ́ ó ti become useless. Ọ̀rọ̀ náà ó ti useless nínú Bíbélì. Kò ní tu màmá. Kò wá kọ́mọ sẹ́nsítọ̀ mọ́. Kò wá rásánà mọ́. Ó ti di náà dáhùn dáhùn pàdùn gbàgbọ́n jájájájá lédeèdè wọ́gbọ́ wọ́gbọ́. Kò mọ ọpọlọ dání mọ́. Bíbélì ló sọ. Ṣé o di Muslim? Brother Toby òrírí. Ṣé rí ọlọ́mọ ṣe wà lọ́nà? Ṣé rí nǹkan wà nù Bíbélì tó ó ṣókùn kò sáwọn ọmọ èdè ènìyàn tó pọ̀. New Testament tẹ́ ẹ rí gan. Àwọn kan ló kọ́. Story ni wọ́n wá ń kọ́ nípa Jesus Christ. wọ́n kọ́ lóríṣiríṣi àti tó kọ̀ rẹ̀ tó àti tí ó kọ̀ rẹ̀ tó àti tí jésù ṣe o àti tí jésù ò ṣe o. Ibì kan wà nínú bíbélì ti máa bín léèrè Brother Toby. Ẹ máa rẹ́rìn ní ẹ̀rín àrìn tákìtì. Aago mélòó ni wọ́n ka Jésù máa gbè lébù? Ẹ yẹ sọ fún mi láàrin 1 second. Ẹbí sẹ́nu. Aago mélòó ni wọ́n ka Jésù Olúwa àti Olùbàlàmọ́ àgbélébù? Agbọ̀mọ̀pọ̀ kan tí mo sọ fún time tán kànkọ ṣe é gbàgbọ́ nínú bíbélì kí mo wá abdulhakeem ṣé ti mark ló fẹ́ mú wá ni chapter 15:25 bá ń wo ti mark olú ọmọ ìwọ́ tún ní kẹta kan lọ́wọ́ kan ráadá máa fi ń bọ́ ọya mark 15:25 ní wákàtí kẹta ọjọ́ ni wọ́n kàn án máa gbélébù. Ẹ jẹ́ ń gbé fún Brother Toby kí wọ́n kà mark 15:25 ní wákàtí kẹta ọjọ́ ni wọn kàn máa gbélébù ẹ kà á ná kó má jẹ pé à ń parọ́ oya mark 15:25 ó yẹ kà are you a professor of yoruba. ní wákàtí orí kẹta ọjọ́. ní wákàtí kẹta ọjọ́. ni wọn kàn mọ́. ni wọn kàn mọ́ àgbélébù. ee ọlọ́run ajẹ́ kó dáa fún yín now mo ní ìbéèrè kan ẹgbẹ́ sẹ́nu wákàtí kẹlẹ́ ni wọ́n ka jésù.
wakati keta ojo. Are you sure? No. Sure. Ko mama ribe o sibe shut up se gba mi gbo oya e ba fun e le water John chapter 19 verse 14 verse 14 oya ka e ka o this is serious para te pe wa jo na la wa mi je pe ndi alkiyama para pe bi se ma pe ti je gba SM bani pe ye o ye ka now John 19 o ye ka very serious e ka en ka si mo o e ti ka si mo John ori e ti baje so won ni bibi won ni John ori ti baje o ni te so nsi te no awa ke so ro ni John ni ori be bo mo wa fe ke ka wo wa nu bibeli be o wa ko si yen nu bibeli awa la fi yen ko eh in ta fi so be na ni pe ngba ma ki ko nkan to da tí ní wákàtí kẹta ni wọ́n mọ̀ pọ̀ olúwa tó lùgbàlá tí jọ́nù náà wá ní no kò rí bẹ́ẹ̀ irọ́ rẹ ti pọ̀ jù kò mọ̀mọ̀ rí bẹ́ẹ̀ èyí tó mì nìyẹn ẹ̀yìn ẹ̀ka wò ẹ̀já ka ọ̀ya ẹ̀yìn ni jurist ẹ̀yìn ládájọ́ bá ẹ̀yìn ẹ̀ka John 19 14 ọ̀ya àyà yẹn ti ń já ẹ̀yìn ti sẹ́ni ọ̀ya àgbàdà tó lù. Nítorí náà. Nítorí náà. Mo kegbe wípé. Wọ́n wá pariwo pé. Mu kúrò. Kàn án. Wọ́n máa gbélébù. Fine. Ẹwo tó ṣẹlẹ̀ báyẹn. Ní wákàtí ẹ̀kẹfà, àwọn Júù sẹ́ ń sọ fún un pé ẹ̀kan ọkùnrin yìí má gbélébù tó fi hàn pé ní wákàtí ẹ̀kẹfà wọn àti ìkàn mọ́ àgbélébù. Máàkì dẹ̀ sọ pé ní wákàtí ẹ̀kẹta o ni wọ́n ṣe kí ni wọ́n kàn mọ́ àgbélébù. Ta ni ń parọ́ náà méjèèjì. Brother Toby, ẹja pin ẹyà mú máàkì kí mi mú John. Kò sí tó kù jù pé ká fi kálímọ̀ sí lẹ́nu lọ. Ẹ máa bínú lẹ́kẹta. Nà. Kí ló dé dé pé Muslim máa ń sábà sọ pé Allah tó wẹ́ pé ó di lọ́ka sọ pé Allah. Yes. Allah. Tó yẹ pé a lè lo other languages. Fún orúkọ long. Ẹ ṣeun. Fine. Now, ṣe rí ìrítà àfilé lọ́dà language fún ọlọ́run even tá a bá pe ọlọ́run ní ọlọ́run we are still making some mistakes ṣé ń gbọ́rọ̀ mi tá a bá ń pe ọlọ́run ní ọlọ́run a sì ń ṣe mistake but because of linguistic conveniences tó ti máa wá lára làáfin pe ọlọ́run ní ọlọ́run ọlọ́run orúkọ tí ọlọ́run ọba àlékí ọlá ń jẹ́ ni àláà ṣé ń gbọ́rọ̀ mi àláà ni ọlọ́run jẹ́. ṣé àláà inú ni jésù náà pé. Allah ló pé. Ní. Yes. Greek language. Ní bẹ́ẹ̀ ni ní language Aramaic ni Jésù sọ kò sọ Greek Aramaic. Aramaic language. Allah ló sọ. Ó wà ní Bíbélì. Ṣé fi hàn ẹ́ rírí Mark chapter 15 verse 34. Allah. Ó yẹ sí. Ẹ rí ń sìn. Màmá define Allah fún yín. Inni ana Allah. Ayé rí ọ̀dà. La ilaha illa ana fa'budni wa aqimi salata li dhikri. Atakbir. Allahu akbar. Ṣé rí nínú gbogbo orúkọ tá a fi ń pe Ọlọ́run àwọn kan sọ pé God. Bá a bá pe ọlọ́run ní God
emi le fi yan ninu bibeli bi ta ti pe elomi ni god se ti ri iyan na ni won ka fe de kan ba nka now e ma wo nigba na nigba na ni jesu ki gbe loke lo rara wi pe jesu ki gbe loke lo rara wi pe eloi lamak sabata se mo ti so hamoy kini tu ma re ituma ti se oluwa mi oluwa olorun mi ni olorun mi e se ti iwo fi kon ni sile e wo hallo to ba pe o fe pe baba haba ni baba ni ede aramaic ibu haba won to ma be ni pe hallo se yan o wa le sinibu hallo la masabata han bibele kan wa bi na bible wa won pe olorun gaga ni allah e ri nbe alah allah reason being this ta ba pe olorun ni god ti won kin pe yes o wa nbe e ba james e ba gbe bible wa reference Scottfield version e ya okay now reference Scottfield version sheri allah that is the name of god olorun fi nbe ni alquran pe ha tahallam lahu samian se eni eni kakakun di alaabi tori pe gbogbo oruko ta fi n pe olorun atun le pomo ede eniyan be se bi won pe olorun ni oluwa abi se won ki n pe awon adajo ni oluwa mi iyawo ga ma poko eni pe oluwa mi omo ga ma pe iya ga ma pomo eni oluwa mi god teri e ba mi si the book of exodus chapter 7 verse 1 e ba mi si second corinthians chapter 4 verse 4 won tun pe elomi ni god kódà won lo capital god inu bibeli in ta n lo fun olorun ka tun wa ma lo fun omo ede eniyan so ta ba n pe olorun ni god a kan lo ni lati le fi mo wi pe okay the creator of the heaven and earth only concept ta ni but oruko olorun gangan ni allah oruko olorun to pe rara re pe o n je ni allah awa la n pe ni god won si pe awon mi ni god oluwa sọ fun mose wi pe e ba ka ni english ko le ba ye won english de ba mi si second corinthians 4:4 Oluwa sọ fun Mose the book of Exodus chapter 7 and the Lord what? Said to Moses God says to Moses see I make you as God to Pharaoh I will make you a God to Pharaoh can you see I will make Moses a God unto Pharaoh nigba ta ba pe Moses ni God so wa e ka tun pe Olorun na ni God e gbe senu is it reasonable no e wo statement yen say I will make you a God I will make you a God ìbọn sọpọ lọhùn ló sọ ẹ ọlọrun ni màá sọ di god sọ fún bọlọmọ ó lè ṣe fẹnu ẹ pé kó pe ọmọ ẹ ó lè ṣe fẹnu ẹ náà ọlọrun ṣe fẹnu ẹ ló sọ fún Moses yẹn pé I will make you a god ṣé wàá yẹ nígbà tí Moses bá wá jẹ god ṣé wàá yẹ kí ọlọrun náà tún jẹ god ọlọrun ló sọ bẹẹ fún Moses that is my question nígbà tí ọlọrun bá jẹ god ṣé wàá yẹ kí àwa náà tún jẹ god tí o yẹ kọlọ náà tún jẹ god nígbà tí mose bá jẹ god ẹni ká jáde pé ọlọrun ló sọ bẹẹ fún moses whether he says it or not wọn ní mose náà jẹ god ó lè wà ní bible bẹẹ second corinthians 4:4 ṣe é dín bá mi sí ẹ bá ń gbé wá second corinthians 4:4 ṣe é dín pé kò wà commonsensical gbàgbà pé wọn pè nìkan ní god okay kí ló ń pè àwọn òòsà ó yẹ sọ fún mi. God ni now ẹ wá wo ilé small letter god ṣèbí nígbà tá a bá kọ́ lámọ̀ pé small letter ni pronunciation ní pronunciation nǹkan ẹni ẹni tí sọ kíní kan fún yín nínú bíbélì tá a gbé lọ́wọ́ ẹ̀ wọ́n pe èṣù ní god ṣẹ́yìn ti rí nínú bíbélì èṣù gan god ni yes ẹni ẹni kà fún yín second corinthians chapter 4 verse 4 only in whom the god of this world won pe esu ni god of this world can you see ninu bibeli in whom the god of this world has blinded the minds of them which believe not can you see sebi ma ta ba kola so pe small letter god ni onile second corinthians 4:4 eyewo in whom the god of this world se esu ni god of this world if the small letter god tẹ ẹ bá kà jáde ṣe nígbà tá a bá kọ ni àní ká pè lẹnu àti small letter g àti capital g god is god
ah le pe olorun ni god ta ba kan lo akan lo ke le ba ku le ye la san ni oruko olorun ni allah e wo bibeli e wo no tafsir bibeli e wo egba egbele this is level's content version bibeli ni o e wo commentary one and kini allah one and allah kini le a l a h kini allah this is King James Study Bible reference coded fashion at America na ti ba gu wa pe a need bibeli to pe olorun ni ala onlele bi ro ba lo logun odun e ba mi wo King James version kan wa e ba mi 62nd Corinthians 4:4 ni King James version bada to bi ko si nkan kan mi ju bi ke di muslim lo se ni bi ore mi Gideon, as of who in it, Corinthians 4:4. Hey, Cadele. No, he's saying to more and let my friend know. Intimo fair chief in bed. More other side depends on the pay. Topic to me, the Fabricale, what pay is Sunni, God of the world. And it is there. Pay what is blind, what pay is Sunni, God of the world. Is God of the world. So Allah Mashi Wala now. Share the Muslim. Really? No problem. No problem. Attack me. Allah Akbar. Africa Lima Sinilena. Chat agree. What you call it? 2 Corinthians 4:4. Oh yeah, they said. Timothy so e ma so sebo lati ni lo e ti bere si kirun e mo lo la kan soso to ba de no isu ramadan tan gbawe e gbawe te ba lowo lowo e ma yo saka te ba lagbara e lo maka opo ma ran akoko ni ni importance ni to wa ninu irun kiki irun kiki importance irun kiki good Olorun ni me do me de niyan ati anjanu ayafi kan wa simi wa ma khalaqtu al jinna wal insa illa liya'budun that is one remember ma binu sa se ko si ka ka gbadura ka fine fine I know ka jo worship rara ah se bi ta ma jo oh my god seri no remember no o ma clear o ma clear inu mi dun pe e ti ready lati wonu islam by the time te ba wonu islam fully e joko e wo baba wa ojo ma joko le on soro le kan won de nsun ekun pe oh my god awon awon yan ti sina seri gbogbo n te nso yi irori tan ti gbe sin lokan oni pe ka jo men ka gbadura praise the lord o se go se go praise the lord iyan kan ni jo si o beyan ba se yan to ba lo nsin olorun yo je iya o nitori ba iye lu olorun wi mo mo olu omo eyan je ya beyan ba nse yan o now e do si gangan o ni pe ka fori bale fun olo e gbo to lo so na le Quran Quran chapter 22 verse 7 eyan olu ba olo ni aye le dina amanu eyin te ba le fe mo si mi olohun e te ri ba ehn ibere te bere ni o rikau ke si fori kale judu ke si sin olohun ba ri ro ba kon se n gboro mi e te ori ba bora to bi iteriba onanpe ni josin ifi ori kale ta fori kale fun olohun o ni josin esugbe jesus lo sori oke gaga ewe egbon ti bibeli so ni matthew chapter 4 ari ben lati verse 2 de 10 won ni esugbe jesus lo sori oke awa muslimi o gba be esu ole lagbara ti gbe anabi olohun lo soke but content ben ta fe lo nbe ni o si fi gbogbo oba aye han ati kini o si wi fun wi pe ohun gbogbo won ni emi o fi fun o ti iwo ba le wo le ti iwo ba le wo le ki o si teri ba fun mi ti o si sin mi so iteri ba iwo le na pe ni isin Jesus wi fun wi pe Jesus now said unto him pada kuro leyin mi satan
ni e mo ti de so yen arusu bi lai mi ra shaitan iraji e to mo si ni yen to si waju wi pe ekini oluwa olorun re ni ki iwo ki o ma fori balẹ fun eyin baba mi se gbo olorun ala mi kan ni ka ma fori balẹ fun o ni kan soso ni ki iwo ki o ma sin e ba gbe ti to bi fola ojare Allah o fi yan pe ifori balẹ ni ijosin. That is the significance of worship. Esra ko si draws lo raga draw soro. She wa ri le ni keyan wa bo si church ko ma patewo atewo ni ma fi ama. Ko si lawo amore. O ndo re ni ma so ni o. E wo Jesu lori pepe. E wo Jesu lori pepe. O ko adura mi. Keyan ba se yen esu ojo si kola kan ni ma ba pe ah omo mi dada o so rire. Nitori ti iwo ti pa atewo. Hey, am I about when ni bibe ni because you patero ki o si je tomale and you are first agentless emi o na wa mi le o bibe ni lo so o ni emi o na wa mi le o lori iwo yo si segbe ah ma se pe ma ma se pe ma ma se pe ma ma se pe ma now o wa na bibe le akofin e rawo because of what in the book of Habakkuk chapter 2 verse 20 oluwa ni o wa ni waju tempi bibe ni mi olorun lo wa ni bi ta ti fe lo jesu ki gbogbo aye ko pa roro can you see baba fe kirun folo nti e ma pariwo Adake Bibeli lo so Habakkuk chapter 2 verse 20 Olorun lo wa na temple mi ma re ta fe sin let everybody be silent ta ba fe sin Olorun ede laruba la fin sin Olorun o ye ko Habakkuk chapter 2 verse 20 Habakkuk chapter 2 verse 20 e wa wo won pe kini kan ni congregational mode of worship ninu Nehemiah chapter 8 verse 8 chapter 8 verse 4 to 6 Esra ko o si duro lori aga duro soro brother Tobi when this track away o do lori aga duro soro ti won ti se nitori eyi ti won se nitori ele le ba odo re ah yes track away le ba odo re eh ti so eh ni mata te a si duro this track away ni o do lori aga duro soro mata prayer ah ni po won wa mata prayer meta pere lo but awon iropo mi jo na lo eh e sare ka awon iro yen ati sema sema wa nbe ati anana anani wa nbe ati urija urija wa nbe ati ilkia para to bi ewo le so mo yin nu gbo awon oruko oya mo binu oya tese waju ati mesia mesia le owo otun re won to so owo otun eh ati le owo osi re pelu ni owo osi pelu ni peda isi duro peda wa nbe o ati misa eli misa eli ati makia makia wa nbe ati asumu ni meji lanka o ati asbadana oni de yan meji si eh ati saka Sakaraya na wa nbe o. Ati Mesulamu. Mesulamu na wa nbe o. Ati Ablakim na. Oh serious rawo. Won to safu. Won wa to safu niyan o ninu Bibeli. Bibeli la nka o. E ma wo 1 2 3. Kamapo. Won to safu. Brother Tobi. E ma won ta fe se yi o. Ki na fe se nsin. Ti won fe jo ni. Pipe ijumbajo ijumbajo fun Jesus. Maya kuku jo fun Jesus. Wala iya je lomi do gbe der kiyama tesi waju ablakim esa si si iwe na ni oju gbogbo eniyan esa wa si iwe na waju awon me de eniyan nitori to n gaju gbogbo eniyan lo imam ni carry on nigba to si si gbogbo won si dide duro kan mo ti salat tesi waju esa si fi bukun fun oluwa olorun ti o ga julo esa wa ki olorun ni mesan mewa ba wa na ba pari fatiha tan a ki olorun ni mesan directly unto god a ma pare pelu amen àwọn mọ̀lẹ́kà sì yí ìtọ́ náà tó wọ́n sì dáhùn wípé wọ́n sì dáhùn wípé àmì àmì tẹ̀síwájú pẹ̀lú gbígbé ọwọ́ wọn sókè ilé náà pé tẹ̀gbéra tó lè rà ń bọ́dá tóbi can you see ẹjọ́ ìwọ̀n ẹjọ́ ìwọ̀n ẹjọ́ ìwọ̀n ẹ̀dìdé ẹjọ́ ìwọ̀n ẹjọ́ ẹjọ́ ìwọ̀n ẹ̀ tó dà fún ẹjọ́ ìwọ̀n. Akọ tukọ ti. Wọ́n ṣe kí ni. Wàlá tàbó tó na ìlà wà tó ti mú. Tẹ̀síwájú. Wọ́n gbé ọwọ́ wọn sókè. Wọ́n ṣe tẹ̀gbéra tó lè ram. Wọ́n sì tẹ orí wọn bá. Wọ́n tẹ orí wọn bá. Wọ́n sì sí olúwa ọlọ́run wa ní ìdojúbò lẹ̀. You cannot hide it from God. I cannot hide it from God. You may cover your sins so that no one can see, but you cannot hide it from God. Oh, my pastor, you cannot hide it from God. Oh, my bishop, you cannot
hide it from God. You may cover your sins so that no one can see, but you cannot hide it from God. Now, lai ni gba asiko, ma fi kalima si brother microphone wada. Tobi. Hello. Brother Tobi. Abi okan yin o ti se slam, e ma paro. E gbe senu. Ah, forcing ya, there's a forcing. Okan yin o se slam, o se abi o se. She. O ti se. Atekbir. Now, ti ma tin wi, e ma wi tele mi leyin. Ashhadu. Ashhadu. Han. And every single La ilaha. La ilaha. Ila. Ila. Allah. Allah. Wa. Wa. Ashhadu. Ashhadu. Anna. Anna. Muhammadan. Muhammadan. Abudu. Abudu. Wa Rasuluhu. Wa Rasuluhu. Mujeri wipe. Mujeri wipe. Kusi ene koko. Kusi ene koko. Sali majosi fun. Sali majosi fun. Ayafi Allah. Ayafi Allah. Mwede tu jari pe Mwede tu jari pe Ojishela Muhammad Ojishela Muhammad Anambi Oloni Anambi Oloni Erusin Reni Pelu Erusin Reni Pelu Atekbir Allah Awa hoda right Yoku bi The spiritual bat Awa ashe fwen Alima se yon fwen public in bi Now eti di Muslim bayo Shego Eti di Muslim Pe bati dele Ewa anons Si mother side Mother side yini Christianity Teba dele, ewa dele, edin kwa ni kaka tenshi Teba kan ti dele, teba ti dele bai Ewa wu mada sa edi yin, edi waba, eshe bai Mufay kwa ni leni kwa ngon, eshe bai ni, eshe bai, eshe bai Eshe bai, eni mula, oye wibe Mula, ebe senu Ewa pi a wada kwa ni kwa Mula, mula, ashaitani Mwana wa Eba ndeti te bifala njama Allah Now, ewa man tewa she bai, eba ngbe aga wan Eba ngwa lagbe si egbe lonye Ke joko mbe Mi, emi ni tife ke kuro Egbe, wood Kisi sta di bora ma go kebo No, ema gbe si be nye Egbe si bi Sista di bora Good Eba ngbe sista na Di bora part 2 Inni ana Allah la ilaha illa ana fa'budni wa aqimis salata li dhikri Sister Deborah ekale se arira ri arira ri pata soro lori phone be se binu si mi abe ti binu ehe now kila won question oju yin le ti erin die papa ehn ah ta wa jaja ere si ba mi mi o ko se pe boya mo ba ja wa abi anything ah mo ti e mo bi be se so eni asoyepo exactly you follow we lo asoyepo eh asoyepo yen gan le mi gan ba wa la tori in to gbe mi de bi ba ile ni oro boya bi ijerin abi ijeta okay ni bi se mi lo gbe mi de bi bai le ni mo so oro office pe oro awon muslim pe nkan kan awon muslim won ma se ba kan so oga mi ni bi se happens to be a muslim adema soro gan to de pe 24 hours won ma pe mi so lara awon ta jo soro yen ton je boya bi mate mi eni kan wa nu won wa ni christian lohun tele bohun se change ni mo wa ni pe ki lo se o wa ni pe ki ni suru pe to ba di jokeji ohun ma fun mi ni video kan abi message kan pe ki n wo mo wa ni pe oke pe to ba ti de to se de lojo keji koda mi ti e fe fun ni phone mi gan pe o kan lo ma send kini Boko Haram sori phone fun mi so o sa gba phone lowo mi o ton bluetooth o send gbogbo kini e lagbara olon bi mo se n dele mi o se anything mo kan mu fun mi mo de ton kini e mo de bere sini wo I was given the revelation 1 and 2 then password Sultana bliss okay yeah password so mo wo everything Allah. Like twice ni mo wo each and every one of them and then in fact mo I was convinced pe asumi pe ko si phone number lori kini e ma ni iro ni won pa
but bi mo se ri number mo believe pe seeing is believing but pe just have faith emi o I don't want it so mo se wa pe number yen pe mo fe ri eni to so awon oro yi ni o gbe mi de ibi bayi le ni mo de du pe pe olodun se ajo mi ni e ti ri pe se eni yen jo mi abi ojo mi ojo emi na mi e seun wa lo mi se wa now sister Deborah e wo sister to take tin legbe bi o se bi meji teyin Deborah na lo na tele ko to wa di ikimat ah ikima mola Deborah ni tele o to wa di ikimat bayi